Every time you go on Facebook, you are making an American more million. The American open Facebook. Each time you go on Facebook, he has more million. He gets more million. Then I ask them, those of you in computer, why don't you want to think? Sit down and ask yourself, what gap exists in the Muslim world, in the world as a whole, that I can plug, so that Muslim world will be able to say, this is what we are producing for the world. Child, man, brothers and sisters, there are 4 controllers of the world, which is majority Muslims. One of which is the media. We are not in control of the media. I was at an assignment in Abuja, and then a professor told us that we had one controlling the media in Nigeria. I said, who are you, sir? He said, we Niger Delta. I said, oh, what are you controlling? He said, we own Channel Television. I said, oh, that's true. Sir, you are the owners of Channel Television. He said, we own the Guardian. I said, that is true. You own the Guardian. He said, we own Rain Power too. I said, oh, and that is true. You own Rain Power. He said, we own AITTV. I said, that is true. He said, have you forgotten we own Silverbell? I said, that is true, sir. Which one do we own? The media, one of the controllers of authority in the world. Whatever CNN wants, that is what the world does. And who are the controllers of the CNN? They are not Muslims. The first controller of the world is the media. The second is business. On the reason when Dangote emerged as one of the richest person in Africa, we were behind. But take away Dangote, what else? Who else can we start as an example? But of what value is one billionaire when you have millions who are poor? Yorùbá would say, olówó kan láàrin oṣù mẹ́fà. You go to Kano. About a week ago, some couple of weeks ago, I was in Kano. You see, come and see my young brother doing nothing on the streets in Kano. Energetic, everybody looking for work to do. And I was afraid for myself. And I was afraid for Islam. And I was afraid for the future of the Muslim community. The brothers are making brothers and sisters, fathers and mothers. One other assignment for those of us who are parents is to see to the development of the intellectual power of our children. Apart from that, what about the physical power? All of it studies. Our world today doesn't belong to us anymore. The West has become our world, while the world has also become the West. Whatever happens in the US can happen in every part, in all parts of the world. And that's why you see them. Young boys who are studying. Girls who wear topless and downless. And some of them you ask them, what's your name? You will say, my name is Kafaya. If you are Kafaya, where is your hijab? She doesn't use hijab because her mother doesn't use hijab. Her mother doesn't know why she should use hijab. Her mother doesn't appreciate why and the reason that Allah has made hijab compulsory. So one other assignment for those of us who are Muslim parents, in addition to developing the spiritual capital, we have to develop the physical capital. We have to develop the physical appearance of our children that Allah has given to us. I want to begin to conclude. Prophet Musa one day he told Allah, Ya Rabbi, arini jalisi fil qiyamah, fil jannah fil qiyamah. Oh Allah, let me know the person who sits beside me in paradise on the day of resurrection. Then Allah told him, for example, go to kilometer 5 in Lagos Ibadan Expressway. You are going to see a small boy. That boy is going to be your companion in paradise on the day of resurrection. Then Prophet Musa went there and he saw a small boy, a young boy, carrying a bag, a small bag, headed towards a particular direction. Then Prophet Musa started following the boy without letting the boy know. After a short while, the boy entered a small cave where an elderly woman was sitting. The boy entered, opened the bag and brought out a plate in which there is food. Then the boy stood down, brought the plate and started feeding the elderly woman inside the cave. After the woman had had her fill, the woman opened her palm up to Allah and prayed, Ya Rabbi, Ya Allah, Ij'al bini jalisan li Musa fil Jannah yawm al-Qiyamah. Oh Allah, make my son a companion of God Musa in paradise on the day of resurrection. I ask myself every time I sit at the table, I have plantain on the right, I have rice on the left. I ask myself, where is my mother now?
What is my mother taking at this point in time? This is something we have to teach to our children so that when we also become of age, they will not take us to the houses that are meant for the elderly ones, as it is happening in the United States of America. As soon as they reach age 70, they are condemned to death. I pray that Allah subhanahu wa ta'ala, who has given us these beautiful children, will make them sources of success for us on the day of resurrection, not sources of partition for us on the day of resurrection. أقول ما تسمعون والسلام عليكم. Ẹgbẹ́ tí tó fi bọ́ lọ́wọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ṣáàlì wá sí àtàbọ́kùnrin àtàbóbìnrin àtàbọ́mọdé àtàbálàgbà ẹni bàtà bá ò lọ túbẹ̀ ṣe ẹni bàtà bá ò lọ túbẹ̀ ṣe. How do you do a review of gbogbo ẹ̀yin àwa àti bàbá wa ti gbọ́ o. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ga àmì àkàtì àdúrà lóru tòní. Bí àbá sùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ máa jí. Ibi abala àkàtì àdúrà náà ládé yìí. Bàbá wa gbà ìmáàmù wa pátápátá káàkiri fàdí láti ṣe alahaj alimam ṣe Abdullah Gbadé Akínbọ̀dé ọlọ́mọdé àjàyọ. Bàbá Akínbọ̀dé oore bàbá àti tó bá máa wí ìwọ náà máa wí pé bàbá Akínbọ̀dé oore. Torí bá wúlò fẹ́ sí bàbá Akínbọ̀dé lápẹ́jà kò ní láàbù. Àbíjà fọ́nrán fún mi náà fún mi náà bí wàá lè máa ní sùn. Àdéhùn àbíkú mi ni mo ní náà wọ́n fọ́nrán láti àwọn afúlẹ̀ bí ẹ bá. Bismillahirrahmanirrahim. Lina fi Quraish ila fi man la tashkar wa fala ya'budu rabbakum alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Shall we rise up for this special glorification of Almighty Allah? Wọ́n ní kí gbogbo wa kájíde sókè níbi táwa. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu.
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أنجز وحده ونصر عبده وعز جهده وعزل الحزاب وحده لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا آمين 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 يا الله. Ẹgbẹ́ tún ilé ẹ̀ka tí bá ti ṣéun. Allahu Akbar. Ẹ jẹ́ ká tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta. Allahu Akbar. Ẹ jẹ́ ká jókòó lẹ̀. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tá a ṣe àsàlátù bá Nábì sallallahu alayhi wa sallam. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti ń ṣiṣẹ́ láti àárọ̀, àwọn àfáà tí wọ́n ń darí ètò àti àwọn àlùfáà tí wọ́n ń kí Al-Qur'an, àwọn tó ṣiṣẹ́ ń bí lénìí lórí ìjókòólè látòlùkọ́dù yìí tí a bá kàyé wa tó ṣe pé iṣẹ́ jàmáà la ṣe, iṣẹ́ ayé ni, iṣẹ́ ìlú ni, iṣẹ́ orílẹ̀-èdè ni, iṣẹ́ ìsìlámù ni. Gbogbo ìyọ̀ǹkà wa yóò máa lọ bí 3,420 alfa. Ta ló wá lè san wá lẹ́sàn bí òṣọ́ lọ́hùn? Nínú àwa 3,420 yẹn, àgbà àlejò ń bẹ̀. The guest speaker has just delivered his lecture. He has performed from the function of chaplaincy, and all we have to say by way of commending, by way of appreciating him, by way of showing gratitude to Allah and to him, is to say, Hadamallahu ayatahu. Shall we say that? Hadamallahu ayatahu. May Allah spare his life for us. Amen. May Allah preserve his life for Islam. Amen. Ẹ jẹ́ ká ṣàmì dáadáa. Amen. Òdìjọ́ máa jẹ náà ní ọkàn lọ́la. Lánàá báyìí, ẹni ọba jẹ́ Professor Islam yóò di ìwò ewu lórí. Bẹ́ẹ̀ ni, èmi gbájúmọ́ Ohe Abdul. Ìgbà tí àwọn bàbá ìlú mi di Professor, wọ́n ti palẹ̀ mọ́ láti lọ pàdé Ọlọ́run. Bákan náà bàbá wa Professor D.O.S. Naibi, bàbá wa Professor Ismail Balogun, ìyàwó wọn bẹ́ẹ̀ Nẹ́swati, Professor Abdulrahman Joy, àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ dáhùwà ní South West nìyẹn. Àwọn ọmọ tí wọ́n wá bí sílẹ̀, Professor Isaac Olóyèdé, Professor Abdulrahman Olóyèdé, àti Professor wa Abdulrauf Ọládòṣù, Professor Abdulgani Ọládòṣù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn léwu lórí ọmọdé ní gbogbo wọn. Ọlọ́run bá wa dà wọ́n lágbà.
ọlọ́run bá wa dà wọ́n lágbà ọlọ́run jẹ́ mo jíṣẹ́ ọlọ́run ọba náà pẹ́ èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ń sọ látàárọ̀ tí kìí ṣe èdè abínibí wọn L1 wọn Yorùbá ni the language status L1 status is Yorùbá language L2 status ni wọn ní English L3 wọn ní Lárúbáwá bá tuntun àtúnrà àwọn èdè níbẹ̀ ọlọ́run tó fi ṣe ìkẹ́ Islam ọlọ́run jẹ́ àríyìn pẹ́. àdúrà tí a fẹ́ ṣe lálẹ́ òní nípa mo ti kí àwọn tí wọ́n ti ń ṣe ètò látàárọ̀ pàápàá jùlọ nínú àwọn àfa NASFAT mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ elétò NASFAT láti ibi tó ti bẹ̀rẹ̀ from the management àwọn kan náà manage àwọn kan náà coordinate àwọn kan ló ń advise àwọn kan ló ń supervise àwọn kan ló ń spiritualize gbogbo wọn ọlọ́run kò san wá lẹ́san rẹ̀ àníyàn ló ṣíwájú gbogbo your work will only be acceptable to Allah or be rewarded in accordance with the intention. If the intention is pure, Allah will reward us with pure reward. But if the intention is shaky and falsehood and false, an intention of falsity, Allah will not reward you except what you intended. Ọlọ́run tó wá ní kálá níyàn rẹ̀ ó ti ẹ̀jẹ̀ pé láti àárọ̀ ọlọ́run kọ́kọ́ ṣẹ̀rù bà wá tọ́lọ́run bá dẹ̀ ti ṣẹ̀rù bà fà àáfà ò gbọ́dọ̀ máa wí kankan mọ́. nígbà tí a bẹ̀rẹ̀ láti ẹ̀dẹ̀ sí ọlọ́run fún òjò lọ́wọ́ òórùn hàn gbọ́ngbọ́ ìyọjọ́ tá a fẹ́ kóra wa jáde báyìí tá a fẹ́ gba ráhámà ọlọ́run kọ́kọ́ sọ ráhámà rẹ̀ kalẹ̀ ọjọ́ òru òní ráhámà la fẹ́ gbà ọlọ́run wá ní wá ń fún wa ní ráhámà yẹn látàárọ̀ tó wá jẹ́ àfa àtọ́lọ́run kò ní kí mi sí ọlọ́run wà lára ẹ̀ yóò tún wá máa pe àwọn àfa káàkiri pé òjò ní rọrùn ẹ̀dá o ọyẹ máa ń tanákàlì bẹ́ẹ̀ máa ń tanákàlì báyìí léèyàn tí ń ṣe Islam bọ́ nìyẹn. wama ala rasul illa al-balagul mubin gbogbo wa la ní límì tá a bá níbi tọ́lọ̀ ní fẹ́ ìtàpìtì iṣẹ́ á sì sùúrù ni tó bá wá yá yọ wà máa yé wa ẹ jẹ́ ká sọ pé alhamdulillah olúwa tó jẹ́ kó ṣe ṣe débi tí a dé ọlọ́run kó tọwọ́ gba ìbádà wa. Before the general prayer, I have 1,004 special requests. Táwọn èèyàn ti wá bá mi personally ẹyọ ẹnìkan kọ̀ọ̀kan. Màá kẹ̀yàn 1,004 tó lé bẹ̀ ní inú ìjókòó yìí. Tí n bá ní kí n máa jẹ́ iṣẹ́ yẹn nìkan, ọ̀sẹ̀ kan ti wà lẹ́nu ẹ̀. A lè fẹ́ jíjẹ́ láàrin ìṣẹ́jú péréte. Ọlọ́run ọba tí ń fẹ́ ń gbà wọn ò tí ì rò ó ọba tó mọ nǹkan tẹ́ ẹ ń rò ọba tó ní kẹ́ ẹ ríro ọba tó ní kẹ́ ẹ rí sọ ọba tó ní káwa náà rí gbọ́ ọba tó ní káwa náà rí sọ ọba tó sì lágbára àti gbọ́ ọba tó wá lágbára àti ṣe gbogbo ẹ̀ ọlọ́run bá wa ṣe gbogbo àdúrà náà ọlọ́run bá wa gbọ́ gbogbo àdúrà náà gbogbo ẹ̀ jẹ́ ẹran ní iṣẹ́ mo ti jẹ́ o. Gbogbo wa ká sọ pé amina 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 ya Allah gbogbo àníyàn tẹ rántí tọrọ àdètẹ rántí tọrọ ẹni gbàgbọ́ wípé ọlọ́run ti ṣe ẹ sọ pé alhamdulillah ní ìgbàgbọ́ bá ti wà pé ọlọ́run ti ṣe mo mọ̀ wípé ọpẹ́ rẹ̀ lẹ́wàá máa dá fún ọlọ́run náà. Àwa ní special prayer tá a fẹ́ ṣe léyìí
àkọ́kọ́ special prayer wa ní ìlú Nàìjíríà ní láti àìnú fún àyàfú ní gbogbo wa wà táà mọ̀bí tá gúnlẹ̀ sí Ọlọ́run ní ká gúnlẹ̀ ayọ̀ ẹgbẹ́ ká ṣe alhamdulillah mẹ́ta lórí Nàìjíríà. Alhamdulillah rabbil alamin. Ọpẹ́ tá wá dá yìí Ọlọ́run máa ń gbà Ọlọ́run ó sì gbà ṣùgbọ́n nǹkan kan wà tọ́lọ́ fẹ́ ká béèrè táàbí ìbéèrè ní Nàìjíríà fún àwọn aṣíwájú wa. Àdúrà náà ni gbogbo wọ́jọ́ wa ṣe pọ̀ yìí gbólóhùn àdúrà náà ni ihdina siratal mustaqim láti ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì wa Alhaji Muhammadu Buhari, Vice President wa Pastor Yemi Ọ̀ṣínbàjò, Senate President wa Alhaji Abubakar Olúṣọlákọ́ni Bukola Saraki àti gbogbo àwọn yòókù tó fi lórí state governor pàápàá jùlọ gómìnà wa tí wọ́n jẹ́ láńlọ́ọ̀dù wa níbí àti stéètì tó súnmọ́ àti tó tún súnmọ́ àti tó tún súnmọ́ àti tó tún súnmọ́ àti tó tún súnmọ́ lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ àlàáfíà àdúrà ẹ̀yọ kanla nídìí gbogbo wọn àdúrà ẹ̀yọ kanla nídìí fún National Assembly àdúrà kanla nídìí fún House of Rep àjọ wa ṣe tó àwọn tó wà lókè yẹn tí wọ́n bá jábọ́ orí wa náà máa jálé o àti gbọ́dọ̀ tí ìfọkànbalẹ̀ torí it has not taken shape ṣùgbọ́n a rí ẹ̀mí pé wọ́n ńlá níyàn rí wọ́n fẹ́ ṣe dáadáa. The incidence of this is seen in the actions of the President Muhammadu Buhari. Salary rẹ̀ ó ní 50% ni èmi ò lè ṣerú ẹ̀ nítorí ìjọ president lẹ́nu ni wípé Bọ́lá Rìnwá nígbà gbàdí náà tó àtìsàn ó tún fi kún ọ ọ̀nà pọ̀ but our president the VP agreed to take 50% of the annual salary. Wọ́n fẹ́ ra káàsì ọmọ ọgbọ̀n 400 million. Ó ní kí wọ́n mọ̀ rà ó ní èyí tí president ìdáná Goodluck Jonathan olóríire Jonathan Goodluck ní olóríire lédè Yorùbá lọ. Àwọn akáàtà náà tí ọ̀wá kó lọ sọ́nà mi máa kó ju wọn lọ ni tó wá kó lẹ̀ Buhari ni wọ́n máa lò. Ṣùgbọ́n nǹkan ti pọ̀ lẹ̀ torí ṣe ìtànà ọmọ ṣiṣẹ́ rẹ̀ ní gbogbo gbà ṣùgbọ́n lọ́hùn ọba yóò máa bá bẹ́ẹ̀ ìwé Nàìjíríà ẹ jẹ́ ká ṣe ihdina siratal mustaqim méje fún ìlú Nàìjíríà Ọlọ́run bá wa tó sáàyè rọrùn bí wá síwájú nínú olóríire ní Nàìjíríà lágbàáyé bismillahir rahmanir rahim ihdina siratal mustaqim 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 àmín. Ní àárọ̀ yìí ẹrú Ọlọ́run kan pè mí wípé lánàá ẹrú Ọlọ́run kan pè mí wípé kí n wá rí lọ́bì ẹrú Ọlọ́run ní dápọ̀ ẹ̀. Ẹrú Ọlọ́run náà wá bá mi sọ wípé kí n wá gbé Toyota 30-seater Porsche tuntun. Kí ẹgbẹ́ yìí kọ́ máa lò ó.
mo wá débẹ̀ láàárọ̀ wọn àti ẹ̀jẹ̀ pẹ́ rárá wọ́n ti ṣe gbogbo òwe yẹn lẹ̀ mo ti gbé bọ́ọ̀sì tuntun wá síbí ilé ní ló gbé mi wá tí a rọ̀bà tí a nylon ẹ̀rọ ọlọ́run náà Al-Qur'ani ní ẹ bá ṣe dáadáa dandan ní ká ṣàdúrà fún torí tá a bá ṣàdúrà fún nínú tiwa lọ́lọ́run ó ti mú fún tọrọ náà ò ní ṣàbòsí tọ́lá àwọn tó níwà náà ní bílẹ̀ nínú ẹgbẹ́ yìí adègán sàtà láti gbogbo gbà ní wọ́n dẹ̀ ní èmi màtí ọlọ́run kẹwàá nínú nẹ́sàdì débi wípé tá a bá fẹ́ civilian board 100 káwọn èèyàn donate ẹ̀ wọ́n dá lórí pé àwọn ọgọ́rùn-ún èèyàn tó donate ẹ̀ wà nẹ́sàdì ní Nàìjíríà kájẹ limited Lagos and Ogun tí bá rẹni tó kọ́ school ní branch kan the day he decided to build that school he contacted me ní àmì ìlówó lọ́wọ́ Ìkòròdú branch ó ní mo lè fẹ́ kọ́ classroom mẹ́fà and I will do it ọlọ́run fún ẹ̀ tí kò ṣe dáàbì yẹn ó lè kọ́ classroom mẹ́fà yẹn kì í ṣe nǹkan tó kéré léyìn ọba kọ́rọ́ ẹ̀ ní ìsìnkú lé dín 20 million sí 25 million àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ta lè ṣe tọ́lọ́ wọ́n máa ń tukọ̀ sí inú mi ní àǹfọ̀sán whatever you decide from the depth of your soul to seek the face of Allah you will meet it there the way you lay your bed the way you sleep on it. Ẹni wọn bá da bẹ́ẹ̀dì ẹ̀ gbogbo tó jáde láàárọ̀ tí ò tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ tó bá dé lálẹ́ tó rẹ̀ ẹ́ tó ti bọ́ sínú hold up traffic jam orí bẹ́ẹ̀dì tó rú yẹn náà ló máa sùn bọ̀dẹ́ni tó ṣe dáadáa á sùn dáadáa bàbá tiẹ̀ ṣe kankan nítorí ìsìn yìí á ti máa bá lówó yìí lọ́wọ́ ìwé Sophocles nínú Sacbetian play ẹ̀yin tẹ́ bá ṣe literature ní A-level tàbí university. Sophocles yẹn sọ pé do not say a man is fortunate until you see the end of his life. You may have fleet of cars, you may have billions in your account, yet you are not yet fortunate. And nítorí ẹ̀jọ̀ wà fortunate ọkàn rẹ ti máa balẹ̀. You cannot attain that level of piety or righteousness until you spend what you cherish most for Allah. Iná lówó ìlà cherish most is money. Ìlú wa gbé wa débi ilé ni. Àdúrà pọ̀ tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n àwa ṣe àdúrà yẹn lẹ́yọ̀kan. Ṣùgbọ́n ṣíṣe lẹ́yọ̀kan yẹn nǹkan kan wà tí ó mú tó tí ò ní jọba. Tó yẹ báwa la fọwọ́ ara wa fà á. Kí ni ìfẹ́ ọkàn náà àyànná fúlàní? Tó gbogbo náà bá ti lágbo àlàyé ìró téèyàn ní náà fílà. Asa ayàpọ̀ asaka makọ́mọ mahmuda. That is only the step to the station of glory. Ẹni tó bá tètè fẹ́ lò láyé ọmọ yẹn náà fílà. Àwọn tó máa ń yẹn náà fílà náà máa ń pè lọ́mọ ọlọ́pàá. Àwọn yẹn ló mọ̀ fàtà kan bá ta àtàmọ́tà sí ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam nìkan lọ́dọ̀ ń pa láṣẹ kó máa ṣe wa mina al-layli fatahajjad bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Orí ibi táàkì yẹn náà fi láì ọ̀mọ́ Ọlọ́run sì ní nǹkan tó mọ́ ní ọgbà. Láti gbàtà ti wà ń bí ọyẹ títí ti improve. A níbi láti pé tí ń lọ jà kankan. Gbogbo àwọn tá a wà ń bí títí yìí nìkan ká sọ pé ẹ̀kan náà la fẹ́ gbowó everybody ẹ̀sìn 1,000 lẹ̀. Wọ́n mọ̀ wípé 1,000 àwa tá a wà ń bí ìta bá kà is money. Ọlọ́run ní ṣe wá lẹ́sí ọmọ náà 1,000 naira.
àwọn àṣàmì rẹ o 1000 láti èèyàn lọ gbọ́dọ̀ lálejò 1000 lórí pàdé ọlọ́run kì í ṣe wá bẹ́ẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ yẹn ló wá sí ilé láti lò kọ́dù ìlálẹ́ yìí tó lòun ò mú kankan wá láti ilé àwọn ò mú kankan wá láti ilé fi pàdé ọlọ́run ọyẹ kẹ́mi jẹ náà máa tó mọ́ wípé kí ni mo fẹ́ mú padà pálọ̀ owó bá fẹ́ jẹ búrẹ́dì olóòfì bẹ́ẹ̀ tàbí tún ránṣẹ́ sára lé bẹ́ẹ̀ni pálọ̀ owó bá ti fẹ́ wálé tọ́fẹ́ tí wọ́n ra búrẹ́dì Agége wọ́n rà ránṣẹ́ àwọn búrẹ́dì sandros tó máa ń tóbi yẹn bẹ́ẹ̀ tó ń tàbí tó gé Ìbàdàn onáwó ara iṣu wa ní ẹ bá ń fún ya sí nílé ẹ bá ń fún ya Idris nílé ẹ bá ń fún ya Sẹ̀mán nílé wọ́n wà fi jíjẹ ìyá ẹ̀ náà wà lọ ra búrẹ́dì ńláńlá tọ́jà agbèrànṣẹ́ tó kó. If you been coming here without having anything to meet Allah, what do you take back? Ṣùgbọ́n nǹkan tí máa ń bà mí nínú kẹ́ bá wa mùsùlùmí ni wípé Ọlọ́run kẹwàá pẹ̀lú àwọn ẹjọ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n kì í gbọ́. Kíkorí múbàrí mi ní ìgbọ́dọ̀ sọ pé dùnú ni mo fi gàn án. Ìkọ́ gbogbo àwọn àbá àtàn ti ṣiṣẹ́ látàárọ̀. Iṣẹ́ tó ń ṣe ó yẹ káwọn finance committee kan ti wá bá mi wípé chief missioner ẹ má gba owó kankan mọ́ o just go to the stage and do the prayer let us eat our food and go home. But the report I got has been very very disappointing. It was sad. It was sad. Níbo láti síbẹ̀ níbo láti rojú Ọlọ́run. Gbogbo wa ìlúdè kájọ rojú Ọlọ́run. Àwọn bàbá àgbàlagbàlá tí olóńgbò látàárọ̀ o. Àwọn bàbá yẹn bẹ́ẹ̀ yẹn o. Bàbá òkúgbó kẹ́ wọ́n ti rìtáyà kó ní sábìsì ìsìn bá kà á sí ìbàdíje ní state. A ti tó 10 years ló. Alájọ òkùlù India is retired for not tired. There are other people there. Àwọn bàbá yẹn náà la tún ẹ̀ṣọ́ lówó lọ́wọ́ wọn, ẹ̀ṣọ́ lówó lọ́wọ́ wọn. Those of us working are not ready to spend for Allah. And those who are unemployed are not prepared to work. They only want to beg. And begging is anti-Islamic. Begging is un-Islamic. It is anti-Islam to beg. You don't beg of people. You beg of Allah. Wọ́n ọba fẹ́ béèrè nǹkan máa ń béèrè lọ́wọ́ èèyàn. Tí o bá fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olówó wa ní Nàìjíríà. Gateman ní ìjọba Nàìjíríà. Gateman tèmi ní ìjọba Nàìjíríà. Àní tó bá dé apply sí mi, ó gbọ́dọ̀ apply sí gbogbo yìí. Gateman yìí ìjọba Nàìjíríà lóòótọ́ Haúsá ló sọ. Housemaid ìjọba Nàìjíríà. Cleaner jọ gbàdẹ́ compound yìí mi ò ní cleaner àmọ́ tèmi ní ó gbà. The cleaner who would sweep your compound is a non-Nigeria. Cleaner jọ fọ aṣọ yín ìjọba Nàìjíríà. And you have preponderant number of Nigerians who had refused to be employed. What refused that were employed me? Yes, we have education. Education is not an escape route out of poverty. It is just to give you a level of enlightenment. Kọ́mátà kí wọn náà kó lajú kó hàn. Sábàkúrò Nàìjíríà dáná lọ sí Britain lọ Amẹ́ríkà. We see the million jobs. Some of our people engage outside this nation. Why can't we do it in Nigeria? Lánàá la máa ń sọ pé Ghana must go. Àwọn Ghana lọ, àwa là ń lọ bá wọn ní ìsìn. Yes. Yunifásitì wa làwọn ọmọ wọn lọ.
20 university àtúnfúnyàn scholarship ní yóò wá kàwé táwa yìí bá ní scholarship kàwé nígbà náà ọpọlọ ń bẹ fún wa ìjà ìgbà ọpọlọ ń bẹ ọpọlọ kan tó kóró ilé ìjọ ẹ mọ̀ pé ọpọlọ plus ọpọlọ ìdíkọ́tò súpọ̀ ọpọlọ ni. tí kì í dẹ́ ṣògùn but àwọn opportunity yẹn I think I have mentioned it in 1981 I was given admission to Harvard University tí wàá pọ̀ to MBA it's Islamic studies o MBA Masters in Business Administration èló ní ọ̀nà wa gbà náà gbogbo ọjọ́ ọ̀nà wo ojú $50,000 lọ èló dọ́là ń gbà yẹn kò tí tó $3 àti ní àlọ ìwà àkàwé ọlọ́run ti fà lùbáríkà sí. ẹ wá wo the thing has now turned over we are now giving scholarship to people to read. nínú Nàìjíríà a tún tẹ̀sẹ̀ máa gbà wọ́n pé kí wọ́n wá kàwé ní. àtúwọ́ mójútó ìtajálẹ̀ àwọn ọmọ wa wọ́n tún wá pọ̀ Nàìjíríà àfọmọ́sẹ̀mí náà o. yes gbogbo wa lájọ jẹ̀bi ẹ̀ but èyí ò gbọ́dọ̀ parọ́ iṣu lánàtúlálàkà àdìbì àwa fi tiwa lẹ̀ síbẹ̀ ní tiwa tẹ́ni èkìtà ní tààtà àwa ń wo èkìtà sọ́run ara tiwa Nàìjíríà àwa ń kó àwọn ọmọ wa à ń kó wọn lọ síbòmí we are failed to develop our home. The founding university is there. Tí wọ́n lè fọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Kò ṣe fẹ́. You know how much you pay in your child institution? 3.5 million, 10 million naira, 15 million naira per annum. Tí wọ́n ò tó bẹ́ẹ̀. Tàwọn university ò tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ káṣíṣe ní kódà. Ìtàdẹ̀bí jẹ́ lówó àyàbá nìyẹn. Mo wé yìí a gbọ́dọ̀ develop ẹ̀ tó bá ti ń pé a ṣe pelvic toes tí mo wo bí dà ní àrìnà fíláyàn dáadáa o. But àwa lọ́jẹ̀ gbogbo ń dá a gbà òkèrè á tẹ̀sẹ̀ wá gba owó ní ìsìn. Nítorí ẹ̀ gbọ́dọ̀ fi owó lẹ́rìí wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó bá ti pé kò ní tó o bá yá lówó you are not a Muslim. ẹni kí n mẹ́rin wá lawyers will speak in brief àdìsá Ànábì Muhammad ó sọ pé kíríkẹ́lá ẹ̀kọ́ ẹ̀jẹ̀ kíláàsì la wà yìí náà no never láàyù mínú you are not a believer until you love leahihi for that brother for that sister on your right side beside you until what you love for him or her. Hatta yuhibbu ma yuhibbu li nafsihi. That the same thing you love for that brother and the sister near you is the same thing you love for yourself. Gbogbo ọba ti jókòó yìí Ọlọ́run ní ju olóko wa rú. Ẹjọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ọba lè yá tí ọba sá padà. Tí ọba wọ ọkọ sọ padà yóò sọ fún ọ níjọ́ tó dìbúlò fún ọ. Èèyàn gbọ́dọ̀ wọ orí ilẹ̀ nẹ́fàtì kọ́mọ́sì kanlẹ̀. Ìgbà tó ti bílẹ̀ ti bá béèrè ni. Torí Al-Qur'ani ní wàmá atakumur rasul. If sincerely you have come here today to meet Allah, Allah has representatives. Àwọn àfa ìní representative wa Ànábì. Àwọn aṣojú Ànábì ni. Ọlọ́run jẹ́ pàṣẹ wípé whatever the prophet enjoins on you, you must do it. Disobedience to the prophet is disobedience to Allah.
And whatever he deceived you from doing, run away, try as much as you can to abandon it. Ìdí ẹ̀rí tí mo ní lọ́wọ́ nìyẹn láti gba owó lọ́wọ́ yìí. Oṣù mi ni àmọ̀ wá ní ìsọ̀rọ̀ bọ̀. Kùránì làbá tó bá ń gbé yẹn. Ọlọ́run wa pa mí láṣẹ. Mo ní agbára, mo ní spiritual immunity láti ọ̀gbẹ́ gbogbo yìí kì í ṣoògùn. Kùránì lọ sọ. Gbogbo yìí ìdíbẹ̀ lápò yìí ọyẹ kó jáde. Omi ti ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbọ́dọ̀ kó jáde. Ẹjọ́ ọ̀bá kó jáde kì í ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ni, èmi ọ̀wá ní ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kí bí yìí dáa. Kátólì lè láti olùkọ́ nínú ìṣe. Ikùn mú ọdún bẹ́ẹ̀ bọ́ sí lóṣù o. Kò dẹ̀ dáa bẹ́ẹ̀ kí Islam ká máa rágó. Tá a bá slow ọlọ́nà máa slow pẹ̀lú wa. Ẹ má jà slow. Lásìlá ìmọ̀fẹ́ yàn pọ̀. Wọ́n mo ṣe wá délé ìdìtò rákà mẹ́rin ìláyàn nígbà tí ìyẹn náà fílà náà attributes of the divine majesty ni ọ̀sẹ̀ni kò sí ẹ̀dá tó jẹ́ láyé kódà ẹ̀ tó bẹ̀rẹ̀ láti láìpò tó jẹ́ bẹ́ẹ̀ ni ṣé aláwò lọ́mọ orúkọ attributes kan bẹ abudu ò lè gbà abudu ò lè wà lẹ́gbẹ̀ẹ́ ọjà dúró ni abudu ò lè wà predict kò lè wà habit kò lè wà topic kò lè wà predict ó kọ lọ́ọ̀sì mẹ́rin ẹni bẹ́ẹ̀ ló Quran ìlànà yẹn náfìlà lónìí ọ̀tún ṣe mí láàánú pé ẹgbà yẹn lọ́fẹ̀ẹ́ boys mate not and boys ni ṣé ẹ̀wù bìtì problem wa kí ló ti mú jì náà tá a tó lè sọ pé òun lè jẹ́ abudu anna abudu iná kọlọ pé kí lórúkọ rẹ o abdulhina kò sáàbà jọ sọ̀rọ̀ orúkọ bẹ́ẹ̀ ikọ́ ọmọ mi ti dínú kí ó bá ní sàmẹ́rẹ́ náà wò abdul iná òṣìlúwẹ̀ iná sì ní attribute ọlọ́ọ̀ni attribute of majesty divine majesty iná fatahna laka fatiha mubina inna arsalinaka nuhan ila qaumihi inna anzalnahu fi laylatil qadr inna atainaka ojúmẹ́rin lọ ó ti fẹ́ káwùsára ọ̀nfẹ́ káwùsára ọ̀nàwó ọlọ́run kó bá fún wa o. Where do we start? Where do we start? Ẹ̀yin ẹ̀rọ ọlọ́run ẹjọ́ tòrò ọlọ́run mo wá bẹ̀ yìí ẹ má lọ lílọ́fẹ̀ẹ́ abẹ́rẹ́fà owó náà sí ẹ̀rọ ọlọ́run kan ló gbé pọ́ọ̀sì fún mi fún network tí mo lọ gbà láàárọ̀ yìí èmi àti zero driver wáìdì tá a jọ wá inú mi dùn débi wípé gbogbo àwọn ọ̀rá ẹ̀sà tó pàdé mi lọ́nà ESC fọ́ra ẹ̀sà lówó wà láìmọ̀ náwó àwọn ọlọ́pàá kú mi ní 5,000 dáńtí gbà lọ́wọ́ mi nìyẹn èyí tí ìbéèrè padà lọ́wọ́ mi náà dá sẹ́kìtì kẹ́ òbínú mi ṣe dùn tó ní o bẹ́ẹ̀ ni ó tún wá yálé epo wọ́n láwọn ó tẹ̀kọ̀ mi ní 105 naira wọ́n rẹ̀ tẹ̀. Mo fi ẹ̀yin àtọ́lọ́hún mo fi ń sílẹ̀ kí ọlọ́run máa bá mi ṣe àlékún dáadáa fún mi. Ẹ̀yin finance committee ẹ̀lọ́rán. Ìwọ́n tó ọ̀bá wá rí finance committee tó lè dúró dé wọ́n sábà dọ́dọ̀ ẹ̀. Jáde wájúwájú bí kó o fi owó gidi sílẹ̀ owó gidi. Jáde kó fún ọ náà tí wọ́n jẹ lóòdù pé ẹ ṣe o ẹ fi sílẹ̀. Láàrin bàtà bá tẹ̀ ẹ́ jẹ́ méjì àwọn abẹ́rẹ́ nàfìlà bísímìlà tàbí ọkọ̀ tẹ chairman ìlàtòlù kọ́tù yìí ẹ̀jẹ̀ yẹn chairman àmájì wa olówó ṣágo níbo náà wà wọ́n yàn ní chairman gbogbo ẹ̀yìn chairman branches in NASFAT
wọ́n yàn yín ní co-chairman gbogbo yín ní kẹ́ jáde all chairman of branches gbogbo yín ẹ̀yin lẹ́sìn chairman owó tí mo fẹ́ gbà yìí tẹ́ ẹ bá ti jáde gbogbo everybody náà kan ṣe ìdáǹtì lálẹ́ nìyẹn àlè dààmú àwọn ẹ̀dá àti ń gbọ́ owó jùlọ wá àwọn ẹ̀dá wọ́n mú màá wípé pàdé abágbà wọ́n bá rí ilé ìṣe àwọn ẹ̀dá tí ó kúkú náà pé wọ́n nà kí wọ́n tún wájà lè jẹ́ náà lọ ìmọ̀ kò ní sí ìyá yín báyìí o ẹ̀pẹ́ o ẹ̀pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bàbá wa aláàjì ògúnlẹ́yìn kọ́ ìmọ̀ owó lọ́ọ̀kan yìí kò kí í dá o ẹ̀rì wọ́n tún máa ń tọ́jú àwọn àpá olówó ságo bẹ́ẹ̀ ni kò fẹ́ tètè gba owó yìí ẹ̀yin chairman fún àti chairman ní bí mo ti polówó ságo mo wá fẹ́ pè kánú àwọn àpá mi iye tó bá bílẹ̀ mọ́ gbà Alhaji Abdulhakeem Bello Mustadrak ẹlọ́ba ń jínú mọ́tò ìjọba wa bẹ́ẹ̀ ni Alhaji wa Mansuru olówó ságo ẹ bá sọ pé Allahu Akbar fún Allahu Akbar ẹ bá sọ pé Allahu Akbar Allahu Akbar la ilaha illallah Allahu Akbar Allahu Akbar wa lillahi al-hamdu ẹbí ò ní tú fún yín kọ́kọ́rọ́ ni pàtàkì ni àdìtúlé ní 500,000 naira. Gbogbo àwọn chairman nẹ́tíwáàtì dà ojú ọ̀sẹ̀ jáde. Wọ́n ń bọ̀ lọ́nà wọ́n ń bọ̀. Lọ́dọ̀ àwọn àfá. Ìtara ìlú jìnnà. Àfá náà wà náà ó dà sí. Nígbà bàbá yìí ti dá sí, wàlá ọkà náà pété. Àwọn àfá náà dàda yẹn tí a máa nù wa. Ẹ̀dá wà bá yẹn tí a máa ní Abdulhakeem Bello. Èlò lẹ́yìn náà fẹ́ dá sí. Ẹ̀ẹ́dẹ̀ mítìn èlò ni. Alhaji wa Abdulhakeem Bello 500,000 naira. Allahu Akbar. Àpá nìyẹn o. Àpá nìyẹn o. Ilé ike wàdàbíà lọ́lọ́ o. Nílọrin lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà ẹgbẹ́ ṣéwù.